Orúkọ mi ni Olori Adebukola Adebayo. À ń ṣe ayẹyẹ ìṣílé lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ṣọ́ mi di ọjọ́ èní, tó jẹ́ kí n rọ́jọ́ èní, tó jẹ́ kí n rí bẹ̀rẹ̀ foundation eléyìí àti ìparí ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ń fi ọpẹ́ fọ́lọ́run, tí mo dẹ̀ ṣe ń yin Ọlọ́run fún oore tó ṣe fún mi. Ní kí n kọrin ọpẹ́ ó pọ̀ mo máa ń jẹ́ èèyàn kan tó mi ò ń pẹ́ bọ́ lójú mi, sọ ẹ jọ̀ọ́. Mélòó ni o rò nínú oore tí bàbá ṣe, mélòó ni o rò nínú oore tí Jésù ṣe, oore rẹ̀ máa pọ̀ ó ju yanrìn òkun lọ. Mélòó ni kí n rò àfi kí n ṣá máa dúpẹ́, mélòó ni kí n rò àfi kí n ṣá máa dúpẹ́. Tẹ́ bá ní kí n máa kọrin lọ, orin ọpẹ́ pọ̀ tí mo máa dún fọ́lọ́run o, ó pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣáṣì dúró báyìí. Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá mi sí ayé, tó jẹ́ kí n wà ní ayé, torí tí ò bá sí Ọlọ́run kò ní sí èmi. Lẹ́lẹ́kejì màá wá tún dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí mi, torí tí wọ́n bá bí mi sáyé, kò sí bí mo ṣe fẹ́ jókòó lọ́jọ́ tèmi láti sọ pé torí ẹ̀ mo dúpẹ́. Lóòótọ́ wọ́n lè ti di wọn ò sí mọ́, ṣùgbọ́n mò ń dúpẹ́ ní gbogbo ìgbà, mò ń fìyìn fún wọn, torí ọ̀nà tí wọ́n fi lélẹ̀ fún mi, ọ̀nà tó jẹ́ pé tó ṣe máa fi yangàn àti láti fún ọmọ ni. Torí ẹ̀ títí láyé ni màá máa dúpẹ́ lọ́wọ́ wọn, tí màá dẹ̀ máa dúpẹ́, tí màá máa yìn wọ́n. Àbí lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, ẹ wò ó, mi ì mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, torí àdúrà gbogbo wọn ló mú mi dọjú èní. Bó tiẹ̀ jẹ́ pé ó yẹ káwọn òbí mi wà lórí ìjókòó lẹ́yìn, ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, torí àdúrà gbogbo wọn náà ló jẹ́ kí n dé ní. So mo tún dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọlọ́tọ̀ fàwórì. Mo dúpẹ́ kí Ọlọ́run kó jọ kó bá wa dẹ́mi ẹ̀ sí, kó gùn lẹ́mi, kó tó bàbá ṣe fáwọn ọmọ ẹ̀. Màá dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, torí wọ́n jẹ́ nǹkan pàtàkì fún mi. Wọ́n fún support and courage táwọn ọmọ mi ń fún mi. Mo really appreciate gan, mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan, pé nǹkan tí mò ń ṣe lénìí, Ọlọ́run á jẹ́ káwọn náà lè ṣerú ẹ̀ lágbára Ọlọ́run. Á dẹ̀ ṣojú ẹ̀mí mi nígbà táwọn náà bá ń ṣerú ẹ̀ lágbára Ọlọ́run. Mi wà ní fi wọ́n ṣàwátì, mi ò ní kánjú sin èmi náà, màá dúró jẹun ọmọ. À ń ṣayẹyẹ ìṣílé, a dẹ̀ tún ṣe ọdún kẹta bọ́ba ṣèlú obìnrin Àgbàdo Kingdom. Ẹni tó ń ṣílé lénìí ó jẹ́ èèyàn kan oníwà tútù, onírẹ̀lẹ̀, ẹni tó ń fi fúnni, tó jẹ́ ẹni tí ò ní gbéraga rárá. A wá síbi ìṣílé ọ̀tún ìyálóde wa, ìyálóde gbogbo obìnrin bọ́ba ṣèlú ọ̀tún wa ló ń ṣílé lénìí, ìyàwó ọba ọlọ́tọ̀, olórí ọlọ́tọ̀. Inú mi dùn púpọ̀, torí ẹni tó bá bó níre yọ̀, ire náà jẹ́ títí ẹ̀. Inú mi dùn gan-an ni. Ayẹyẹ ìṣílé ta dẹ̀ ń ṣe lénìí, Ọlọ́run ò ní fẹ́ lè ṣàṣemọ́. Ẹ̀mí onílé á lù pẹ́pẹ́pẹ́pẹ́, wọn ò ní sìnkú wọn, wọn ò ní sìnkú ọmọ, wọn ò ní sìnkú ọkọ. Lágbára Ọlọ́run ò ní fẹ́ lè ṣàṣemọ́. Ọ̀tún ọgbẹ́ bọ́ba ṣèlú alágbàdo, àwọn náà ń ṣe ìṣílé lónìí. Ìdílé ilé ìtẹ́ fi rí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ bọ́ba ṣèlú lápapọ̀.